A tún kí wa káàbọ̀ sí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún ríra wa láyọ̀ àti àlàáfíà. Tó nírèé o, ilé tí ìjà bá wà, gbogbo orin ní dàbí òwe. Nílé tí ìjà bá wà, gbogbo orin kò ní dàbí òwe. Ṣé ẹ mọ̀ wípé kò sí ní tó dàbí àlàáfíà? Ṣùgbọ́n bó ti wù kárí náà, a lè ṣe ká mọ̀ máa ní gbùngbùn tàbí kọlura wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ilé tí àìgbọ́ra ẹni yé bá wà, kò sórin tó kọ̀ bó kọrin yín lọ́hùn bí òwe ni, bó kọrin kíra rẹ bí òwe ni, bó forin ṣàlàyé ọ̀rọ̀ bí òwe ni. Kí wá ló yẹ ká ṣe? Tí èdè àìyedè bá ti wáyé, ẹ má jẹ́ kó falẹ̀, ẹ má jẹ́ ó pẹ́, ká yanjú ẹ̀, kálàáfíà ó lè jọba. Ọ̀rọ̀ ìwé mímọ́ kan tiẹ̀ sọ wípé ẹ wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Kò dárúkọ ẹnìkan. Gbogbo ènìyàn, bóyá ìyàwó, bóyá ọmọ, bóyá ọkọ, bóyá ẹ̀gbọ́n, bóyá àbúrò, bóyá bàbá, bóyá aládùúgbò ẹni pàápàá. Nígbà tí àlàáfíà bá wà, bó bá ń kọrin tiẹ̀ tí mò ń kọ tèmi, bó bá tiẹ̀ ń kọ́ mo tiẹ̀ lè máa bá ọ gbé. Ṣùgbọ́n nígbà tí ìjà bá ti wà láàrin wa, kò sórin tó ọkọ bí ìjà ní rí. Ẹ má gbàgbé o, àlàáfíà ṣe pàtàkì. Ká wà ní ìrẹ́pọ̀ sì ṣe kókó. Ilé tí ìjà bá wà, gbogbo orin o yóò máa dàbí òwe. Ire o.